èmi ò dẹ̀ fẹ́ bàbá ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ mi ìfẹ́ bú yín o ìfẹ́ bú yín o ṣùgbọ́n olè ńlá ni yín olè ńlá gidi. Ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ọ̀rọ̀ yìí bá ti bá wa. Orúkọ mi ni wòlíì àti ajínrere Fábọ̀wálé Samuel Ayọ̀bámi of Christ Apostolic Church. Kò tiẹ̀ mátà denomination tí mo ti wá. Ohun tó jẹ́ kí n sọ Yorùbá ni pé orí Yorùbá ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kọ́lọ̀ ń bá wa túnlẹ̀ Yorùbá ṣe, kọ́lọ̀ ń jẹ́ Yorùbá ó dáa. Torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kan ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ kí n sọ Yorùbá. Torí pé ó kan Yorùbá gan ló sì jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Fídíò kan ni mo rí tí kan nínú àwọn àgbààgbà tí èmi ò gbàgbọ́ wípé ó ní ẹ̀rí rere ìmọ̀ wọn rí personally, ṣùgbọ́n ní wọn bá ṣe ń wò wọn òṣèré ni wọ́n sì lọ́jọ́ lórí, wọ́n sì ti ń ṣeré tipẹ́ látìgbà tá a ti wà ní bí ọ̀dọ́ bí kékeré láti ń wo eré wọn láti kékeré tí a sì máa ń sábà à ń porúkọ eré wọn ní Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run. Nínú fídíò tí bàbá yìí ṣe òun náà láti rí àlàyé bàbá Adébóyè àti bí bàbá yìí ṣe bú bàbá Adébóyè. Ẹ rí i pé tí bàbá ń sọ gan ọ̀wá yé bàbá yìí. Ẹ̀yin náà wo fídíò yìí kí n tó sọ̀rọ̀ lé lórí. wọ́n fi àṣìṣe àwọn kan hàn yín èyí kan wà jáde àti ẹ̀gbọ́n yìí tẹ́ ẹ máa ń jáde tí kì í ṣe pé ẹ máa ń bú wa tẹ́ máa ní bàbá Sokoti ẹ̀rí náà rí lé ọ̀rọ̀ yẹn ni. Mo fẹ́ kẹ́ ẹ sọ ìpìlẹ̀ ọ̀rọ̀ ilé yìí tí mi ò rí náà rí. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi nínú kọ́mẹ́ǹtì yẹn. Ẹ dákun torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan yìí. Bóyá nǹkan tí Christianity rán wa nìyẹn. Or that is what Christianity is all about. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Now, those of you who were here yesterday, we were still at the old arena. I announced to you that we had a good problem. Most of the camp was full of people. We had to beg all those who were trying to come in to come over here. Because there was a go-slow that spilled over to the expressway. And as you are seeing on the screen, that is the old arena. It is still overflowing with people. We have a good problem. A good problem is when a pastor has more people than he can accommodate. And if it is like this year, and by the grace of God, by this time next year, we will have doubled. We have. Wọ́n ní tó bá rí báyìí lọ́dún yìí, by this time next year, we will have doubled. Nǹkan tí bàbá rì mọ́lẹ̀ dá wọn lójú ni. Torí tí èèyàn ò bá yóò pònú tán pátápátá kò ní gbọ́ àwọn nǹkan tí bàbá yìí sọ lẹ́yìn eléyìí kó tó wá jẹ́ pé láàárọ̀ ọ̀la yóò tún digbádìgbà ibẹ̀ náà ni tún ń lọ. Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ wọn lọ. To do something and do it fast. We have to build many more dormitories. For example, if you look at the altar was built to take 10,000 of them. We have outgrown that. What you can see, some of them sitting on the floor. Many times the camera doesn't cover all of them. But we have to build, we have to enlarge the altar before December. Same thing with the altar in the old arena. Now, with new accommodation that we must provide, then comes some related developments. Let's go to our water system that has served us for more than 20 years have been stretched to maximum limit this year. We must develop a much bigger water system before this time next year. Enlarge buildings. With the demand for enlarged electric power supply. As we enlarge dormitories, we have to enlarge our sewage system. We have a lot of work to do, even before December. It's a long time I made this kind of appeal. Before this coming December. The issue anymore. How many of you are glad that God is enlarging our coast? Some of my children to
step forward. I'm not asking them to come forward to the altar. I'm just saying we're going to need several billions of naira. So I'm asking my children, those of you who can, nobody's forcing you, because he has never let me down. Like I was telling you yesterday, when the devil is saying you must remain poor, you have to say no way. It takes a lot of money. Just try to imagine how much it takes to feed this crowd. You can't be poor and do this. Bàbá, so gbogbo crowd yìí ẹ̀yin lẹ ń fìdí wọn. Tó bá wá jẹ́ ẹ̀yin lẹ ń fìdí wọn, so owó tẹ́ ń fi ń fìdí wọn ti tán ni pẹ̀lú eléyìí tẹ́ ẹ wá fẹ́ request yìí. Ẹ dákun ẹ̀yin ọmọ Yorùbá, tí ọmọ kékeré ò bá ní olè lójú, odidi orí màálù tọmọ kékeré mu gààrí, odidi orí màálù kéèyàn ní òtó ń mu gààrí. So ẹ̀yin lẹ gbàdúrà tí gbogbo wọn fi di millionaire. Ẹ̀yin lẹ gbàdúrà tán fi di millionaire. So àdúrà tẹ́ wá gbà yẹn ẹ rí tara yín gbà tó fi jẹ́ wípé ẹ ní tọrọ owó lọ́wọ́ wọn mọ́. And that's why my God will make you very rich. I know he heard me. I know he answers prayers. Is anyone here who would like to be one of the billionaires? And then say your amen. Yeah, who would like to be a billionaire? Àwọn náà ó ṣe é mẹ́ẹ̀ wọ́n náwó wọn sókè. Ọmọ gọ̀ wọ́n ní kọ́ mọ́ kú. NEPA múná lọ ọ̀nfẹ́ ló ń fẹ́. Kí ni tó ń pààyàn bíi òmùgọ̀? Kí ni kọ́kọ́ pààyàn kíákíá ju òmùgọ̀ lọ? Kò sí, ẹ máa bá wọn lọ. How wonderful will it be? If just 2 or 3 of you can come and say, Daddy, don't make any announcement. How much million do you need? I will give it to you. Who would like to be one? So shall it be in Jesus' name. But right now, I need at least 10 of my children who can give me 1 billion naira each. And then I need 100 of my children who can give me 100 million naira each. And I need 1,000 of my children who can give me 10 million naira each. And then I need the rest of you who can give me anything you want from 1 million to 2 to 3 or even 1,000 naira. My God will bless you beyond measure. Please decide what you will do. When you are sending the checks, write it to RCCG Camp Project. RCCG Camp Project. Don't write my name there. Don't write my name on your check. I will use it for Pandediamo. So it must be written to RCCG Camp Project. Then if you like, I write at the back, Camp Development. Camp Development. Please do something quickly. God will take care of you. God will give you good problems. Now, those of you. Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá mi. Ságọ̀ tẹ́yìn ó gọ̀ kú ni. Ṣé wọ́n ní RCCG ní kẹ́ ẹ sẹ́ndì owó yẹn sí? Ẹ má sẹ́ndì ẹ̀ sákàǹtì tàwọn o, torí tẹ́ ẹ bá sẹ́ndì ẹ̀ sákàǹtì tàwọn, àwọn ò fowó yín jẹ pandẹ́díyàmù ni. Àwọn ò dá owó tí wọ́n lè fi jẹ pandẹ́díyàmù ní ẹni tó tẹ̀ request fún kẹ́ni kọ̀ọ̀kan fún ní 1 billion. Wọ́n ò dá owó tí wọ́n lè fi jẹ pandẹ́díyàmù mọ̀ ní àfi tí wọ́n ṣe fẹ́ sẹ́ndì àfi ọba ṣe mistake sẹ́ndì sákàǹtì wọn yẹn. Ẹ dákun owó RCC bank àwọn wo ni signatory sá owó tí wọ́n fẹ́ dá síbẹ̀ yẹn àwọn wo ló máa withdraw ẹ̀? Who are the signatory? Gọ̀kú ni wọ́n tàn yín tẹ́ fi kú ni. Wàláì kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá sí, wọ́n tàn yín tẹ́ fi kú pátápátá ni. Ṣé bẹ́ẹ̀ náà ni àwọn tẹ́ wá ń bá sọ̀rọ̀ lọ́pọlọ tó ni? Ṣé bẹ́ẹ̀ lérò pé wọn ò lọ́pọlọ tó ni? Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan náà táwọn náà jà á tí mugun máa já mọ́ yín lọ́wọ́? Èmi ò dẹ̀ fẹ́ bàbá ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ mi ìfẹ́ bú yín o ṣùgbọ́n olè ńlá ni yín, olè ńlá gidi. Bàbá Sokoti sẹ́nu ní bí yín débi pé ẹ̀ lè control ẹnu yín tẹ́ fi ń pe bàbá Adébóyè ní olè
tẹ́ ẹ ń sọ pé wọ́n rí Olúgbò mọ́lẹ̀ pé tí wọ́n rí mọ́lẹ̀ dá wọn lójú wọ́n fẹ́ fi owó wọn jẹ yán sí ẹni tẹ́ àwọn tó ní wà lówó tẹ́ fi jẹ yẹn lọ ṣé n tí wọ́n sọ níbẹ̀ yẹn nu ṣé n tí wọ́n fẹ́ mú jáde àwọn ọ̀rọ̀ yẹn tí ẹ̀dá gbígbà tí yẹn ti mú nǹkan yó tọ̀rọ̀ yẹn wá takò síra wọn ń lè máa gbọ́rú ọ̀rọ̀ yẹn kẹ́nìkan sọ mi pé ẹ wí bẹ́ẹ̀ kí n fẹ́ gbàgbọ́ láìsí pé mo rí lórí péèjì yín gangan bóyá iye àwọn owó tán dẹ̀ ń pè tẹ́ ń gbọ́ bílíọ̀nù yẹn bóyá ló kó sí lórí torí mo sáré pé ń fọ́ gbá orí bẹ́ẹ̀ ṣe ń dakọ̀ iye owó yẹn tẹ́ ń rẹ́rìn-ín àwọn tẹ́ ẹ ní ọgọ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọ̀jẹ́ nǹkan kan kí wọ́n tó pàdé bàbá yìí nígbà tán jẹ́ nǹkan lónìí yìí tí wọ́n wá fẹ́ máa ṣe fún Ọlọ́run tó bùkún àwọn yẹn lẹ́yìn wá ń fọ́ gbá orí pé wọ́n tàn wọ́n kú ẹ̀yin tí wọ́n ọ̀tàn kú ẹ̀ẹ́tó kan nú àwọn mẹ́wàá tí wọ́n pè ń sẹ́yìn lè fi 1 billion lẹ́ni tó bá ṣeé ṣe ẹ lọ tún fídíò yẹn ṣe kẹ́ ẹ ṣàtúnṣe torí ọ̀rọ̀ tó lágbára ni bẹ́ẹ̀ ni kò kan Yorùbá lọ́wọ́ tó ṣẹlẹ̀ yìí torí kìí ṣe káàmpù Yorùbá gbogbo ayé ni ẹni tó bá dẹ̀ ni wọ́n ní kó ṣe wọ́n ní tó dóbi 1000 ńgbà tẹ́ tún wí ẹni 1000 tán wí yẹn wọ́n ṣe mistake ni nítorí tó túmọ̀ sí pé ẹ tún lágbára dé pé ẹ tún mèrò ọkàn bàbá ọmọkùnrin kan olórin níbẹ̀rẹ̀ ọdún yìí òun náà bú bàbá lórí àsọtẹ́lẹ̀ tí bàbá sọ pé ọdún yìí ká máa gbàdúrà ní pé Olúwa sọ fáwọn pé ọdún yìí yóò fẹ́ lé o olólùwà ọ̀ràn bàbá olólùbá rán wọn lẹ́sìn kọ̀ọ̀ràn wọn lọ́dún yìí olólùwọ̀n tí ẹ pè wọ́n. wo ẹ má ẹ̀kọ́ rìdíìmù káàdì yín o wọ́n lọ rìdíìmù ẹ̀mú yín o pásítọ̀ Adébóyè wọ́n mú gbẹ̀lẹ́ pé wọ́n ní pé kínní wá ọdún yìí ọdún àánú ni jọ Wednesday ní January 1st ìṣẹ́gun kọ́ra ṣe 90 ní 31st gbàtí wá di January 1st yẹn Wednesday ó wá di èní Thursday sáàmì ránúgbà ní ẹmọ ránúgbà ẹ wá lọ sọ pé survive kìíní kan ní pé ọdún yìí máa hard ẹ parọ́ ni o Ọlọ́run lè ràn yín last year kó má ràn yín this year ó ti yẹ yín Ọlọ́run lè máa pé nǹkan pera yín gbogbo yín níbẹ̀ ni o Ifá Olúmọpè láti January ọ̀rọ̀ yẹn ọ̀kan rárá lọ́wọ́ àti lẹ́sẹ̀ bí ó ṣe kàn yín náà tẹ́yìn náà dá sí ní ọ̀kan ọmọkùnrin yẹn náà láti January tẹ́ di bí mo ṣe ń sọ̀rọ̀ August yìí kò tí ì bọ́nú wa bọ́ bá ti ń bọ́nú wàhálà kan ní kó nu wàhálà kan tó bá ń ò sì dákọ rẹ̀ pé ò ní ọ̀wọ̀ wàhálà ó ń lọ́ọ́ fi wà fọwọ́ fa wàhálà yẹn torí irú ẹnu tí kì í dúró báyìí lòun ò ní wọ wàhálà ń tóun ṣé ìwà wọ wàhálà God bless you.